mọkànlélógún sẹrí ọjọ méje ni ẹhàn ẹ mẹsì fẹ mi lówó nígbà ẹ bá wọlé èmi ọ sọ ohun tí mo fẹ ni bóyá fi hè lẹbi mi ṣe ni bóyá kàrẹ yóò bí rè tí mo fẹ ni. 210,000 naira lọ́nà 21 tí n bá wọlé nǹkan. Tẹ́ ẹ̀ wọlé bí ibú sẹ́ra fi hàn mi ẹwù tẹ́ ẹ̀ bá wọlé ẹ pa mí. Gbogbo ẹni bá dáyàn lójú ìfi gbárí ni ẹ pa mí dànù. Ṣé o pé níjọ́ tó wà o ní pé tí mi bá wọlé kí n pa ẹ. Ọ̀nàrìbù slip of tongue ni ahọ́n mi ló sùn. Ẹ mọ̀ ru ẹ̀rù ẹnu mi dá mi lẹ́jọ́ tọ́lọ́ ní ẹrù mọ́mílà tọ́lọ́ ní ẹrù ẹ̀dá kan ẹ̀jọ́. No, ìlérí tó ṣe náà la máa mú ṣe because báyìí sìn gbígbé tán wá gbé wá ń sìn pípa ló máa já sí.